gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, mo kí wa kú ojúmọ́ níbi gbogbo tí a bá gbé láǹfààní láti máa gbọ́ mi lórí ètò Kókó Àṣà. Kí ni tí a fẹ́ gbé yẹ̀wò lórí ètò Yorùbá àtàtà lórí ètò Kókó Àṣà fún tòní? Òwe Yorùbá kan ni mo fẹ́ ká fi ṣíra wa léyè. Òwe Yorùbá kan ni mo fẹ́ ká fi dára wa lẹ́kọ̀ọ́. Káàdì mọ́wọ́ fún tọ̀sẹ̀ yìí lágbára lọ́wọ́ Ọlọ́run ní gbogbo ọjọ́ Ajé, ọjọ́ Monday ni láwọn máa ṣíra wa létí lórí òwe Yorùbá kan. Òwe tí a yẹ̀wò lónìí òun náà ló sọ wípé afọ́jú àjànàkú kò mọ́gi kò mọ̀pẹ̀, agada kò mórí alágbẹ̀dẹ. Kí ni ìtumọ̀ tí òwe Yorùbá yìí sọ fún wa? Àkọ́kọ́ ná, kí là ń pè lájànàkú? Erin ní jẹ́ bẹ́ẹ̀ táwọn olóyìnbó ń pè ní elephant. Wọ́n wá láfọ́jú àjànàkú, ìyẹn ni pé erin tójú rẹ̀ fọ́. Èèyàn gan tójú rẹ̀ fọ́ kò lè dá gímọ̀, kò lè dé èèyàn mọ̀ àfìgbà tó bá rọ́ọ̀lù. Afọ́jú àjànàkú náà ò mọ́gi kò sì mọ ọ̀pẹ. Wọ́n wá lágada kò mórí alágbẹ̀dẹ. Kí là ń pè lágada? Idà ni tá a fi jagun, tàbí kàn pè ládàá. Kò lè dá alágbẹ̀dẹ mọ́. Yorùbá ní orí yéye ní mògún, ta ìṣẹ̀ ló pọ̀. Nígbà tí ayé àtijọ́ tí wọ́n ń pa àwọn èèyàn tí wọ́n máa bẹ́ orí wọn nídìí ògún, bálágbẹ̀dẹ náà bá dáràn, òun lọ́rọ̀ dà, òun lọ́rọ̀ agada. Níjọ́ tó bá ti ṣẹ̀ dandan ni kí dà gborí ẹ̀ kọjá kó gé, kán tójú ẹ̀ yọ̀dà kán sì tẹ̀yìn rẹ̀ kíbọ̀. Kí ni tá a fẹ́ mú jáde nínú òwe tá a pa fún tọ̀sẹ̀ yìí? Ká dì mọ́wọ́ o. Wọ́n láfọ́jú àjànàkú kò mọ́gi kò mọ̀pẹ̀, agada kò mórí alágbẹ̀dẹ. Ìyẹn ni pé ẹ mọ̀jà aṣojú ṣáájú ẹnikẹ́ni. Ipò yòówù tọ́lọ́run ọba tò wá sí, olórí làwa jẹ́ níbi iṣẹ́, ọ̀gá ni wá nílé ẹ̀kọ́ tàbí níbi iṣẹ́ ìjọba tàbí níbi iṣẹ́ àdáni. Ẹ mọ̀jà aṣojú ṣáájú. Ọlọ́run tó dá wa gan kì í ṣojú ṣáájú ẹnìkọ̀ọ̀kan. Ìrètà mọ oore tó ń kálukú bá ṣe, bá a bá ṣe gbọ́ràn sí ni Olúwa ṣe é sẹ̀san fún ni. Ẹni Yorùbá fi máa ń pòwe pé ìwà lòòṣà, bá a bá ṣe mọ̀ ọ́ wù kò ní fi í gbé ni. Ẹ mọ̀jà aṣojú ṣáájú o. Àwa òbí tá a lọ́mọ ńlé, ẹ mọ̀jà aṣojú ẹnìkankan nínú wọn. Ẹ mọ̀jà aṣojú ṣáájú ẹnìkankan nínú wọn. Níbi iṣẹ́, ọ̀rẹ́ lẹ̀yin jẹ́, láwùjọ ẹgbẹ́, láàrin ọgbà, ẹ mọ̀jà aṣojú ṣáájú ẹnikẹ́ni. Ẹ jẹ́ á máa rántí pé agada kò mórí alágbẹ̀dẹ. Bọ́mọdé ló bá ṣe rere, ẹ jẹ́ á sẹ̀san rere fún un. Bágbàlagbà ló bá ṣe rere, ẹ jẹ́ ó gbẹ̀san rere tó ṣe. Bọ́mọdé ló bá hùwà ibi, ẹ jẹ́ ó kéèsù ibi tó ṣe. Bágbàlagbà ló bá ṣe ní tí ọ̀tọ̀, ẹ jẹ́ ó mọ̀ pé ní tí ọ̀tọ̀ lòun ṣe. Ẹ mọ̀jà gbójú fáìnà, ẹ mọ̀jà gbọ́mọ ọba fọ́sùn. Agada kò mórí ẹni ọ̀rọ̀, kò mórí alágbẹ̀dẹ o. Bá a ti ń lọ lọ́sẹ̀ yìí, ẹ jẹ́ á máa rántí pé afọ́jú àjànàkú kò mọ́gi bẹ́ẹ̀ ni ọmọ èèyàn, agada kò mórí alágbẹ̀dẹ. Nítòwé yìí ń sọ fún wa náà ni pé ẹ jẹ́ á yàgò fojú ṣáájú. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ìpàdé wa tún dijọ́ mẹ́jọ lórí ètò Òwe Lẹṣin Ọ Rọ nínú ètò Kókó Àṣà. Ó dàbọ̀. Èmi ọmọ yín ni o, ọ̀rẹ́ yín, Òkunlọ́lá àmọ̀wọ́ ọmọ orí là á pàtẹ aṣọ, ọrùn là á pàtẹ ẹ̀lẹ̀kẹ̀. Bèbè ìdí ni wọ́n pàtẹ ọmọ ńlé bàbá mi tó bí mi lọ́mọ. Àwa nìyẹ̀rú ọ̀kín ọmọ aríjà sòrò, Ọlálọ́mí ọmọ Abáṣojú ọkọ̀ nínú oko. Ó dìgbà.